Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà òwúrọ̀ ojoojúmọ́. A pè àkọlé àdúrà ti òwúrọ̀ yìí ní Ọlọ́run ṣàánú fún mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo bí ẹ ti bí gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Bí ẹ ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín lónìí. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbàdúrà. Torí pé Ọlọ́run nìkan ló ní àánú ní ìkáwọ́. Òun nìkan ṣoṣo ló sì lè ṣàánú fún wa. Béèyàn bá ṣàánú fún wa ó lè ṣìrègùn o. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ṣoṣo ní ṣàánú tí kì í ṣìrègùn. Torí náà mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbàdúrà. Àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Ọlọ́run nìkan ló ní àánú ní ìkáwọ́. Òun nìkan ló lè fúnni ní àánú láìsí ẹjọ́ láìsí àròyé. Òun nìkan ló lè ṣàánú ayé wa. Béèyàn bá ṣàánú, á ṣìrègùn nígbà kan pé mo ṣàánú fún lágbájá. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló ń ṣe ní lóore tí kì í ṣìrègùn. Òun ni mo fẹ́ kémi àti yín ká jọ pè lówùúrọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore rẹ̀ gbogbo. Ẹ jẹ́ ká máa fẹ̀mí ìmoore wọn fún pé Olúwa o ṣé o dára sí mi. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó máa ṣàánú fún ayé mi àti wọ. Máa sọ pé Olúwa o ṣé nítorí pé máa rí àánú gbà lọ́wọ́ rẹ̀. Pàápàá fún ní ọjọ́ àánú yìí torí pé máa rí àánú gbà. Ó yá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ pé o sùn ní àlàáfíà, o tún jí ní àlàáfíà. Dúpẹ́ oore gbogbo tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀. Fi ẹ̀mí ìmoore wọn fún ọba àwọn ọba fún iṣẹ́ àrà iṣẹ́ ìyanu rẹ̀ lórí rẹ̀. Máa fi ọpẹ́ fún. Torí pé ọpẹ́ ló ń jẹ Ọlọ́run, kò sóhun tó lè jẹ́ bí kò ṣe pé ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ tí o jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí fi ọpẹ́ fún Ọlọ́run. Ìwọ tó sùn ní àlàáfíà tó sì tún jí ní àlàáfíà. Ìwọ tó máa rí àánú gbà nínú ìrìn àjò rẹ lónìí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé Olúwa o ṣé fún àánú rẹ tó máa fi fún mi. Torí pé ìwọ Ọlọ́run máa ṣàánú fún mi. Olúwa mo yìn ọ́ lọ́pọ̀lọpọ̀. Olúwa gba ọpẹ́ mi. Máa dúpẹ́ lórí àwọn ọmọ ológo t'Olúwa fún ọ. Máa dúpẹ́ lórí ìrìn àjò ayé rẹ láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀. Máa yin Ọlọ́run pé Olúwa o ṣé, Ọlọ́run tó dára sí mi nígbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀. Ò jẹ́ kí n mọ ohun tó ń jẹ́ ìbànújẹ́. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kà ọ́ yẹ, Ọlọ́run tó dá ọ sí, Ọlọ́run tó mú ọ jẹ́ alààyè ọkàn. Ọlọ́run tí ó fi ẹ̀mí èmi àti wọlé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ẹ jẹ́ ká jọ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọpẹ́ ló ń jẹ bàbá. Ẹ jẹ́ á fi ẹ̀mí ìmoore hàn fún. Ọlọ́run ló ní ọpẹ́ ní ìkáwọ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣé nítorí pé ó dára sí mi. Olúwa ògo ni fún orúkọ rẹ̀. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà mi nínú ìrìn àjò ní láti má rí àánú gbà. Olúwa jọ̀wọ́ dáríjì mi. Olúwa má rántí ẹ̀ṣẹ̀ mi. Ọlọ́run fa ìwé ẹ̀ṣẹ̀ mi, apá ẹ̀ṣẹ̀ mi rẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà ayọ̀ mi, ẹ̀ṣẹ̀ tó lè mú mi má rí ojú rere tàbí àánú gbà. Ẹ̀ṣẹ̀ tó lè mú kí ayé mi má tẹ̀síwájú. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ máa fa àánú rẹ̀ gbà mí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa mo sádì ọ́. Mo béèrè fún agbára tó tó ìrìn àjò ayé mi. Olúwa yọ̀ǹda agbára. Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi, agbára rẹ ni mo fẹ́. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Agbára tó máa mú mi rí àánú gbà ní gbogbo ìhà mi nínú ìrìn àjò òní. Olúwa fún mi ní agbára rẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa jọ̀wọ́ ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Máa sọ fún Ọlọ́run, Olúwa ṣàánú fún mi nínú ìrìn àjò mi lónìí. Jẹ́ kí n rí àánú gbà. Ilẹ̀kùn àánú rẹ Olúwa jọ̀ọ́ ṣí nínú ayé mi, má jẹ́ ó tì mọ́ mi. Ẹ gbọ́ bó lórin ti ṣe sọ. Ó ní àánú máa sọ̀rọ̀ lórí ayé mi, àánú máa ṣe dákẹ́. Àánú máa sọ̀rọ̀ lórí ayé mi, àánú máa ṣe dákẹ́. Bàánú bá lọ dákẹ́ Ọlọ́run mi, ẹ̀sìn yìí máa pọ̀ jù o. Bàánú bá lọ dákẹ́ Ọlọ́run mi, ẹ̀gàn yìí máa pọ̀ jù. Bàánú bá lọ dákẹ́ Ọlọ́run mi, àbùkù yìí máa pọ̀ jù. Àánú máa sọ̀rọ̀ o. Àánú Ọlọ́run nínú ayé mi, nínú ayé rẹ lórúkọ Jésù yóò máa sọ̀rọ̀. Gbogbo ènìyàn ẹ jẹ́ ká béèrè fún àánú Ọlọ́run. Tẹ́wọ̀ rẹ síwájú, máa sọ pé Olúwa mo ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ mi lónìí. Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ ṣàánú fún mi. Jẹ́ kí èmi Bọ́lá oyè tó kí rí àánú gbà. Máa forúkọ rẹ sí ní gbogbo tó ti ń gbọ́ mi. Olúwa jẹ́ kí n rí àánú àìlè ìdíyelé gbà nínú ìgbésẹ̀ mi lónìí. Olúwa jẹ́ kí àánú ó máa sọ̀rọ̀ fún mi. Àánú Ọlọ́run ó yá máa sọ̀rọ̀ fún mi. Bá àánú bá lọ dákẹ́ Ọlọ́run, àbùkù á pọ̀, ẹ̀gàn á pọ̀, ìtìjú á pọ̀. Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ jẹ́ kí àánú máa sọ̀rọ̀ fún mi.
máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run ní gbogbo tó ti gbé ń gbọ́rọ̀ mi. Olúwa jẹ́ káàánú rẹ ó sọ̀rọ̀ fún mi ní gbogbo tí mo bá dé. Gbogbo tí ẹsẹ̀ mi bá tẹ̀ lónìí, Olúwa jẹ́ káàánú rẹ ó sọ̀rọ̀ fún mi. Ọ̀rọ̀ rẹ wí pé ìwọ yóò fi ẹsẹ̀ mi múlẹ̀ níbi ààyè ńlá. Olúwa, mo ké pè ọ́ ní kùtù òwúrọ̀, jẹ́ káàánú rẹ ó sọ̀rọ̀ nínú ayé mi. Ìwọ abiyamọ sọ fún Ọlọ́run, jẹ́ káàánú rẹ ó sọ̀rọ̀ lórí ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọkọ mi. Olúwa jẹ́ káàánú rẹ ó sọ̀rọ̀. Ohun gbogbo tí mò ń retí níwájú rẹ, Olúwa fàánú dá mi lóhùn. Ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ mi. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run tó ní gbogbo agbára, Jésù Kristi ọmọ Ọlọ́run, àwa yìn ọ́ fún oore rẹ lórí wa ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ìwọ Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó dára sí wa, Ọlọ́run tó ṣíjìbò wá, Ọlọ́run tó fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ìwọ Ọlọ́run tó jẹ́ kálágbára ó borí wa. Bá a ti rìnrìn àjò ayé wa, ìwọ Ọlọ́run tó ìṣojú rẹ tó mọ́lẹ̀ sí wa lára. Àwa yìn ọ́ ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Bí a ti ń jáde lọ lówùúrọ̀ yìí, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àánú rẹ nínú ayé wa, Olúwa máa dáríjì. Ọlọ́run onímájẹ̀mú, a pè ọ́ ní kùtùkùtù òwúrọ̀ yìí. Àánú la béèrè nínú ayé wa lórúkọ Jésù. Olúwa wá ṣàánú fún wa. Nínú ìjáde wa, ìwọlé wa, Olúwa jẹ́ ká rí àánú gbà. Ìwọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo sọ̀rọ̀ sáyé rẹ pé bó ti ń jáde ní kùtùkùtù òwúrọ̀ yìí, ó máa rí àánú gbà. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ ọ. Àánú máa sọ̀rọ̀ nínú ayé rẹ. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ lórí iṣẹ́ rẹ. Ní gbogbo tí ẹsẹ̀ rẹ bá tẹ̀ lónìí, ó máa rí àánú gbà. Àwọn olóore tuntun, Olúwa máa fi wọ́n yí ọ ká. Ilẹ̀kùn ìyanu tuntun ó máa ṣí fún ayé rẹ. Lábẹ́ bó ti lè wù kó rí, àánú máa sọ̀rọ̀ lórí ayé rẹ. Lábẹ́ bó ti lè wù kó rí, àánú máa ṣiṣẹ́ agbára nínú ayé rẹ. Àánú Ọlọ́run Olódùmarè àìlè ìdíyelé ó máa fọhùn nínú ayé rẹ. Bó o ti ń jáde lọ, Olúwa yóò pa ọ́ mọ́. Ọlọ́run yóò ṣíjìbò ọ́. Ilẹ̀kùn àánú tó ń kàn yẹn, Ọlọ́run máa ṣí nínú ayé rẹ. Ojú rere Ọlọ́run ó máa mọ́lẹ̀ sí ọ lára. Ẹ̀yin àyànfẹ́ tẹ́ ẹ gbọ́ ohùn àdúrà ti òwúrọ̀ yìí lórúkọ Jésù, ẹ ò ní wá àánú tì. Àánú Ọlọ́run kò ní wọ́n yín. Níbi gbogbo tí ẹsẹ̀ yín bá tẹ̀ lónìí lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò fààyè gbà yín. Ilẹ̀kùn ìyanu Olúwa máa ṣí fún yín. Bíbélì wípé èmi yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀ níbi ààyè ńlá. Níbi gbogbo tí ìwọ ìránṣẹ́ tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí bá ti tẹ̀, Olúwa yóò máa fẹsẹ̀ rẹ múlẹ̀. Ẹ̀mí mímọ́ yóò gbabẹ̀ fún ọ. Olúwa yóò fààyè gbà ọ́. Ìjáde àti ìwọlé rẹ kò ní mú ìbànújẹ́ dání. Bí èmi àti ìwọ ti ń jáde lọ lówùúrọ̀ yìí lórúkọ Jésù, Ọlọ́run àánú yóò ṣàánú fún wa. Ilẹ̀kùn àánú tèmi àti ìwọ ti ń kàn lọ́jọ́ tó ti pẹ́ lórúkọ Jésù, lónìí ọjọ́ àánú, Olúwa yóò ṣí fún wa. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ lórí o. Ẹ jẹ́ ká jọ kọrin gbogbo ènìyàn. Àánú ṣá máa sọ̀rọ̀ lórí ayé mi, àánú má ṣe dákẹ́. Àánú ṣá máa sọ̀rọ̀ lórí ayé mi, àánú má ṣe dákẹ́. Bànú bá lọ dákẹ́, Ọlọ́run mi, àbùkù yìí máa pọ̀ jù. Bànú bá lọ dákẹ́, Ọlọ́run mi, ẹ̀gàn yìí máa pọ̀ jù. Bànú bá lọ dákẹ́, Ọlọ́run mi, ẹ̀sín yìí máa pọ̀ jù. Àánú máa sọ̀rọ̀, àánú máa sọ̀rọ̀, àánú máa sọ̀rọ̀, àánú máa sọ̀rọ̀. Mo sọ ọ́ ní orúkọ Olúwa ní kùtùkùtù òwúrọ̀ yìí. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ nínú ayé rẹ. Níbi gbogbo tó bá dé lónìí, àánú Ọlọ́run máa bú jáde láyé rẹ. Ẹ lọ kẹ́ ẹ lọ rí àánú gbà. Ilẹ̀kùn àánú yẹn kó ṣí fún yín. Àánú Ọlọ́run kó sọ̀rọ̀ níbi gbogbo tẹ́ ẹ bá dé. Ọwọ́ agbára Ọlọ́run kó gbé wa ró. Gbogbo abiyamọ ayé ẹ̀ ò ní fojú sunkún ọmọ o. Lórí àwọn ọmọ ológo yẹn, àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀. Ilẹ̀kùn àánú kò ní tì mọ́ àwọn ọmọ ológo wa. Gbogbo ìwọ bàbá tó ń tojúṣe rẹ nínú ilé gẹ́gẹ́ bí ọkọ lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ lórí rẹ. Ẹ̀yin màmá lọ́ọ̀dẹ ọkọ, àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ nínú ayé yín. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ yẹn ní gbogbo tí ẹsẹ̀ yín bá tẹ̀, àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ fún yín. Ojú rere Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ire àti àánú Olúwa yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ajíhìnrere Bọ́lá Oyètókí ni ẹ jùmọ̀ gbàdúrà pọ̀. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ nínú ayé rẹ. Ẹ ní ọjọ́ rere o. Àlàáfíà fún yín. God bless you in Jesus' name. Àdúrà yín tẹ̀síwájú ní òwúrọ̀ ọ̀la. Àdúrà òwúrọ̀ ojoojúmọ́. Bó o ti ń gbọ́ máa fi ṣọwọ́ sáwọn ọ̀rẹ́ rẹ. Bó o sì ti fi ń ṣọwọ́ tó ń share rẹ̀. Àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ nínú ayé rẹ. Ẹ ní ọjọ́ rere o. God bless you. Amen.